mo débi èrè adé o okikiolaakewi mo túbọ̀ bí olúbọ̀ tìbọ̀ bàbẹ̀nu tẹ́jì dá tó dá okikiolaakewi mo wá dòsùn mo tún ti wá lé téńté lónìí mo fẹ́ súrẹ́rẹ́ lé ẹlẹ́dẹ̀ mo òpó ìyá kọ́ àgbò ọmọ ajílàlà ọ̀sọ́ o ọmọ ajílàlà ọ̀sọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbin ẹ̀yin larún gbàdó lújá ọmọ arún gúgúrú wọlé ẹ̀dẹ́ mo pé òní rẹ̀ ní dẹ́dẹ́ ká mọ́lẹ̀ délé ẹ̀dẹ́ ọ̀dọ́ tìmí ńlá gbọ́dọ̀ ọ̀yà ọ̀rẹ́ mi kò rẹ̀ mí ọ̀rẹ́ mi kò rẹ̀ mí mẹ́bí dàgbà lé bàbá tó bí yín lọ́mọ ìkòyí ẹ̀sọ́ níyàn mẹ́rù ọ̀fà ogún burẹ́sọ̀ délé pé ogún burẹ́sọ̀ òpèrà wọn ló kọ́ nílé bàbá tó bí yín lọ́mọ ogún àjàwẹ̀ mẹ́bí lómúlé òní ẹ̀sọ́ mi gbé ogún ojoojúmọ́ lómúlé bàbá yín sú mi lọ tìmí àgbàlẹ̀ ọlọ́fà ti dín iná ẹ̀yin lọ́lọ́fà káàdó òrùn ẹ̀yin lọ́lọ́fà dàdárúkúran gbọ̀dọ̀ nínú oko gbogbo mẹ́dẹ̀mọ̀ kó tó bá wà ń bẹ̀ níbẹ̀ mo pé ẹ̀ mú sàfìrà ó dilé bàbá tó bí yín lọ́mọ.